bawo pile o ma nabi adama tori ara en ti won ma fi da oro ru nle yoruba bi won ba won ni awon awa muslimi awon kristeni won to wa ni atawon elese abalaye e ma wo ida oro ru ida tawu esin abalaye eja wa bira wa pe ta lolohun ko da saye anabi adam alayhi salatu wasalam to sangola anabi adam n bo ni abogun te bo vi wa di esin abalaye wallahi islam le se abalaye toro le se anabi adam en lohun ko da alayhi salatu wasalam oni ibn abbas inu awon agba sahabi anabi radiyallahu anhuma ابن عباس ني كان بين آدم ونوح عشرة قرون كلهم كانوا على التوحيد لا ريبا نبي آدم قول أي كتو دي قولون بيا نبي نوح دي دي أسيقا نبي نوح لببري سنتوري وغون وغون ودون مواني ملاني وان لاني النبي آدم أتكني أتى النبي نوح عليه الصلاة والسلام lori loju aye anabi nuhu le bo sese de kisi lo fa ebo katara be una keko embe nu suratu tankan nu suratu mo tankan nu qur'an duni wa qalu la tadharunna alihatakum wa la tadharunna wadda wala suwa ibn abbas ni gbogbo nti won da ko yi ati yagusa ati nasro yi wa ti suwa yi pe a e ma fa won osa yin ile o eyan gbodo kun di osa o ti won gbe fa won eyan won jo na akanu rijalan salihin eyan ni won bo ma la ruba wo ba gbo aya yiye awa yo ba gbodo gbo yi to igi gan le ro pe won gbe nsan go ni eyan ni ah nkan kan ni ẹrù pọ́n pè lọ́ya ni èèyàn ni ogun ńkọ́ èèyàn ni àwa ti n ti ń bẹ lákọọ́lẹ̀ pé àkọ́kọ́ ẹbọ tọ́kọ́ dáyé bí ó ti bẹ̀rẹ̀ nù gbogbo àwọn tọ́lọ̀ ń dákọ́ nínú súrọ́tù nùhù yìí ibn abbas ilé èèyàn ni wọ́n kọ́dà àwọn èèyàn ti jọ́ náà èèyàn dáadáa ni wọ́n ẹnu bíi tí ṣètọ́ni ti wá wọlé tọ́mọ anabi adam ni pé ńgbà táwọn dáadáa yìí wá lọ ìwọn ń fẹ sí wọn létí pé a ọyẹ wa ń tẹmọ fi rántí àwọn bàbá tó lọ yìí o wọn wá rárá mọ bí èrè ńlẹ rí òfin dánú ìsìláàmù gbogbo ọ̀nà téèyàn bá fi ń gbèrè sílé lọ́jọ́ná ìpìlẹ̀ ń tó kọ́ mọ́mọ́ anabi adam tí gbogbo wo fi wà lójú ọ̀nà tí anabi adam fi wá kalẹ̀ sí alayhi salatu wa salam òun níjọ tí ṣètọ́ni wá fẹ sáwọn kan létí pé a bàbá suwa àtọ lọ yìí ẹ gbàgbé rẹ o bẹẹ bá fẹ gbàgbé rẹ ibi tí màá jòkó òun ẹ rárá wá nǹkan kan tó jọ bí wọn náà ẹ bẹẹ bá ti rí wọn bí ẹ gbé wọn sí wọn ẹ mọ rántí wọn tí wọn bẹrẹ nu o díẹdíẹdíẹ lọba dìgbà orí ń fọ ni lọba bàbá suwa ọsọ fún wọn pé orí fífọ yìí kí wọn ó mú lọ ìgbà ẹbọ ti dé mi wàlá ìgbà ẹbọ ti dé mi mo wá ní bọmọ lárúbáwọ ọba tiẹ gbélé yé àwọ gbọyé ńlẹ yorùbá gbogbo àwọn tí wọn sọ dòòsà lónìí yé èèyàn ni wọn àtògún ni àti ìsàngún ni àti ọyá ni àtọọba àtàlá ni gbogbo ohun èèyàn tí wọn bí wọn ti bí ogun àyè náà ni wọn. torí náà ẹ dákun ara ń tí a gbọdọ fiyèsí òun ni ká mọ ṣàṣejù látara ẹdá tọlọ ń bá pọnlé ọlọ́run ló wọn mọ yọ àwọn kan láàrin wa àní gẹ́dẹ́dẹ́ olúwa fìmọ̀ páwọn kan lé àfọwọ́ páwọn kan lé àfipò káwọn kan lé àmọ́ ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà lọ ẹ̀rú ọlọ́run gbogbo wa ẹ̀rú ọlọ́run ni gbogbo wa gbọ́dọ̀ máa jẹ́ àgbọ́dọ̀ tún máa sin ẹ̀dá àbí ká tiẹ̀ máa wá sí ní tí ò tó ẹ̀dá ara ń tẹ̀yìn ó fi dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run bọ́lọ́run ti ṣe wá yìí ọlọ́run mẹ́jọ ara padà sí bó o ọlọ́run mẹ́jọ tún máa lọ kúnlẹ̀ ń di igi kan máa kúnlẹ̀ ń di odò kan àwọn kan bẹ nísìn bàbá odò yìí náà ni wọ́n fọ ìbẹ́ wọ́n fọ ìtọ̀sí bó bá sì tún dìgbà kan lọ́dún ó tún lọ́ọ́ dọ́ ẹ̀ pé òun ní ọjà ayé àwọn dá
seri bọlọ ma je yan ogo on ni orin kan ti mo gbọ lenu awon baba wa baba wa lagege an baba wa lagege fadilatu sheikh adam abdullah lori rahimahullah en wa si won de mi gbongba wa keke won ni isele kan sele ni bada ni loyo pe afa kan yo wa da wa ka pe ah ah la mayin ina awon lola ina awon oba en wa gbin se wa ji gbogbo la mayin boji to bi to bẹ́ẹ̀ lọ́gbọ̀ tó igi lókù tí ń dọ̀ balẹ̀ fún bọ́lọ̀ ti ṣe ọ́tọ̀ tóbi tó iná bó ti tóbi tó bẹ́ẹ̀ lọ́gbọ̀ tó igi lókù tí ń dọ̀ balẹ̀ ọlọ́mọdé àgọ́ ọlọ́mọdé àgọ́ èyí ò jẹ́ ìran yín létí ìtàkàn tó ṣẹlẹ̀ ní jọ̀hún jọ̀hún kọ́ tiẹ̀ tó kàn yí táwọn bàbá wa rán wa létí nítòsí gbogbo ẹni tí ń ṣẹbọ ọlọmọ sá là wọn bẹ èyàn ò ní gbọn kọmọ ṣẹbọ kọmọ gbọmọ agbóhunkúnlẹ ń di igi kan ṣẹrí nu ìtàwọn alárúbáwá jọhún tọlọ ń fọ àfà nẹbí sànú wọn ṣe àwọn ọmọ ṣẹmọ làbídùn tá à ń jẹ ẹyìn wọn ní òòsà tí wọn máa ń fi làbídùn mọ báwa ti ń fi àmọ ṣẹmọ pàmọ ni wọn fi mọ tilẹ yorùbá àwọn a máa fi làbígùn wọn a fi mọ èrè bí wọn bá sì tún mọ táwọn kúnlẹ wájú ẹ náà bí wọn bá wá rìnrìn àjò wọn ò tó gbé lọwọ pétọ òun náà ni wọn máa ṣe mójútó àbójútó àwọn lórí rìn yìí o wọn máa wá rìnrìn míì tílẹ ọdá wọn sọnù sẹmọ pé ń jọ òun kò sí pé títí àbí rándàbọ tó fi mọ bí ọ ń lọ ni wọn lè já sí pápángbà míì tí wọn ò ní mọ wájú àtẹyìn mọ wọn kàn máa rìn lọ náà níjọ wọn bá tó tún kan ọ̀nà kò wá ní sí oúnjẹ mọ sẹ́rí bí ọba sí oúnjẹ mọ wọn kàn tó pèrò dà láàrára wọn níta ẹ wá kíní tá a gbé lọ ìná ibà bá dé àṣìṣe mi òun náà ṣe jẹ wọn bá tún la ọlọ́run mọ́lẹ̀ ọlọ́run aṣàkóso la lẹ́nu wọn yọba sì tó gba jíjẹ ní bàbá délé bá ṣe mi ọlọ́run ọlọ́run ó ṣe táwa ń rẹ́rìn àwọn ọ̀rẹ́ rìn rìn bẹ́ẹ̀ wọn ò làákàyè wọn ò síbẹ̀ láàfin kìlọ̀ fún wa pé gbogbo ọ̀nà ẹbọ ẹja di o wọ́n jẹ́ tán má bá wa délé wọ́n tún ṣe mí ṣe rí níjọ́hún la ké ìhun nù tíra ọlọ́run wá fi pírátíkà rẹ̀ hàn mí lùkàn tí mo lọ bí ọdún mẹ́rin sẹ́yìn wọ́n ń pèlú náà ní malaysia bóyá mo gbọ́ inú àwọn ìlú tó ní dàgbàsókè lágbàáyé ni bí wọn ti dàgbàsókè tó yìí náà ṣe rí èèyàn kàwé ò pé kí èèyàn mọ́gbọ́ o wọ́n bá dọ̀rọ̀ ẹ̀bọ táwọn yìí o ibi wọn lajú dé tí wọn kàwé dé yìí náà àgọ ẹbọ yìí náà ṣe ń bẹ lára wọn bẹẹ bá délùú kan tí wọn ń pè ní ndíà lónìí kí n kọ́ yà lọ bẹ̀rù nínú ìlú tí nípa tẹkinọ́lọ́jì kọ́dà àwọn èèbù ń tọ ndíà lẹ́yìn lónìí ni lórí ọ̀rọ̀ tẹkinọ́lọ́jì ẹni ojó lórí ìlú èèbù lónìí ọmọ ndíà ni Rishi Sunak prime minister britain ibi tí wọ́n ti gòkè àgbà ń bi dọ́là màálù lọ́lọ́run wọn ní ndíà bẹ́ẹ̀ bá dé ndíà lónìí wọn ò bí dákẹ́ hónù bí màálù bá fẹ́ kọjá títí o ọlọ́run lọ́ fẹ́ kọjá wọn o àdúgbò lọ́dọ̀ ọlọ́run ni ọ̀nàyà ọlọ́run ẹ mọ́jà wa náà ó tún wá dìdàkudà o gbogbo bí a bá ti ń gúrò ẹbọ ẹja kílíà rẹ̀ ńlẹ̀ yìí o kọ̀dá bí wọ́n ti advance tó ní ndíà màálù lọ́lọ́run wọn ti màálù ọmọ ìyàn fanda báyìí lójú títí ìwọ ọlọ́run wàlẹ̀ agùnbẹ̀lá ti malaysia ti wá ń wí bàbá ó ṣojú mi báyìí tẹ́ bá wo àwọn ṣọ́ọ̀bù kan ní kuala lumpur ní capital àwọn malaysia tẹ́ bá wo kọ́nà níbi ṣọ́ọ̀bù báyìí àwọn tó jẹ́lẹ́bọ nínú wọn ni o ọ̀pọ̀lọpọ̀ àwọn ará malaysia mùsùlùmí gidi ni wọn o àmọ́ àwọn ibi chinese nǹkan kan àwọn òkú ní ẹbọ ẹ wàá rí bíi bèbí bí èrè kan ní igun kan ní ṣọ́ọ̀bù báyìí ẹ̀mí sì máa ń ṣàfihàn gbogbo nǹkan báwọn torí rújọ́ tá a bá fi kìlọ̀ fáwọn èèyàn báyìí náà mo tún wáá ṣàkíyèsí pé bá a bá wo àwọn ṣọ́ọ̀bù mi a wàá bá èso wájú àwọn bèbí àwọn bí èrè yìí
bi apple bi osan bi grapes o awon awon eso to tutu e ba won aju re bi n ba tun a de shop mi e ba iru ere yi na ko ni sin kankan waju e ah emi wa bere o eni jo se wa si o wa di o e se omo ya mi kan omo ya wa dada nu awon ti won wa nbe t'olorun gba laye dada professor lohun na aburo mi ni professor daud elega on lo tele mi ndona mo ni wa kini ah eleyi ko sin gankan waju e t'ohun da lohun e so po waju e o wa weri ah alhamdulillah aduko lo olohun ole eni ole kaye fi ni into sele ni pe njo won ba ta ti won ba ta won gba pe olohun yi na lo moja wa on lo wa je so ndo o pe so si wa ana won pada je bi le ba po vire o mo a le yi ti won o ko si waju ko ni won so fun nu pe ngbe bi ba po o moja wa ngba ji e bi ba pa o won lo moja wa ah bo di to bi to ben logo to igi lo ku tin do ba le fun olon ti gbon wa o ada e ma ja tun ina ko ago o ada kun pataki ju lo o ti e to si wu ko ko si bi o ti da ama ni gberi gberi ilu afa alimi ilu esin ah gbogbo eno ba tun fe di eyin gbe ebo wole ada ko ja ko eja ko gbogbo nti won le wu won fi tan won ko sori nbe ni aye ko si lali kiyama